Bọ́n gún yẹn ní odò ní sí máa ń jáde títí wá fi yàtọ̀ bá dẹ̀ ní gún ní omi ni. Orúkọ mi ni Oríadé Paramọ́lẹ̀, ọjọ́ Sanmi, alágbàtàlẹ̀ bodè ìlú Ìbàdàn. Agbúrẹ́ tàwọn yìí ni ń pè ní Agbúlé Paramọ́lẹ̀ nísàlẹ̀ bodè. Àlàyé pọ̀ lórí eégún wa yìí, torí eégún ńlá ni ní gbogbo Ìbàdàn lápapọ̀, eégún ojú ogun ni. Nígbà ìwásẹ̀, epo tí Èkìtì láti ṣẹ̀ wá, ká tó dé sílùú Ìbàdàn, ogun náà la jà wá sípò tí ojú ogun náà wọ́n ti wá gbé eégún yẹn dé. Nígbà tá a dé Adésíbodè, ibẹ̀ ni wọ́n ti wá ti bẹ̀rẹ̀ ìṣẹ̀sí yẹn. Ṣùgbọ́n eégún yẹn ní odò ní ti máa ń jáde títí wá fi yàtọ̀ ńbàdàn ní eégún ní omi ni. Sáré jáde lọ́dọọdún inú odò ni ó ti máa ń jáde, àwọn tó bá mú eégún dáadáa láti ilẹ̀. Àtàrálù ìbò ni àtàrálù ọba ni wọ́n mọ̀ pé ìṣòro náà. Eégún wa wà lára àwọn tó ń jagun kò lẹ́tún sí lára torí pé eégún ti fẹsẹ̀ ojú jàgídí jàgà. Ṣùgbọ́n eégún àgbà ni ṣùgbọ́n eégún sùúrù ni eégún ti fàgé sí eégún àwọn tọ́ọ̀gì. Ìbáṣepọ̀ tó dánmọ́rán pọ̀ bí wọ́n ti mọ̀ sọ pé mi ni alágbà gbogbo Ìbàdàn gbogbo ìsàlẹ̀ bodè. Tí ó bá sì gbàgbé pọ̀ ni nǹkan bọ́ òye yẹn kò ní wọlé lókùn kí ná kàn wá. Ìbáṣepọ̀ jọ wà torí pé eégún àgbà ni. Níbi Ìbàdàn yìí eégún wa lórí eégún wa ní kẹfà. Gbogbo ìlú Ìbàdàn yìí. O ní eégún ẹlẹ́jọ́ sí túmọ̀ sí ni mo ṣe bá ní mo kà á mọ̀ kà á mọ̀ pé èsì ẹ̀sí ìbéèrè yìí mọ ó ń lẹ́sìn láti ipoti Èkìtì láti wálẹ̀ kan sí ogun sì ni wọ́n jáde Ìbàdàn. Nígbà wọn dé Ìbàdàn yìí tí wọ́n bí Kọ́lá dé sí bí kan wọ́n pè bẹ̀ ní Alékúsọ́ gẹ́gẹ́ bá ti gbọ́ nínú ìtàn ìbẹ̀ la dé sí. Bàtà kúrò ní ipoti Èkìtì gun tó gún lé oníkálukú adé sí Alékúsọ́ bẹ́ẹ̀ làwọn bá sọ̀dé sí pẹ̀lú eégún yìí bẹ́ẹ̀ làwọn bá wá dé sí pẹ̀lú eégún paramọ́lẹ̀. Àti ìbẹ̀ náà ti wá dé fá ẹ̀kún gbogbo nǹkan jọun ìfá ìfá náà máa ń tọ̀. Ìfá náà fi wá tọ̀ tí mo mọ̀ pé ìsàlẹ̀ bodè ni wọ́n lọ tẹ̀dọ̀ sí. Ìgbà tí wọ́n sọ yìí inú gbó gbogbo Ìbàdàn wà. Nǹkan kálukú ni wọ́n ń tẹ̀dọ̀ sí ibi tí ìfá bá fi orí rẹ̀ tẹ̀lẹ̀ sí. Tí ìfá ló forí ti wá sọ lẹ̀ sí bodè. Bí ká lọ múlé sí odò tí ó bá súnmọ́ bodè ló jẹ́ pé inú odò ni eégún wa ti ń jáde. Ẹ̀sí ìbáṣepọ̀ tó wà ní àwọn ojúbọ̀ kọ̀ọ̀kan tẹ rí ń kalkulo ní iṣẹ́ tí ẹ̀ tó ń ṣe. Ìwé lẹ́sìn ògún ní ìṣúwà ń bẹ̀ ìṣú tún wà lẹ́yìn ilẹ̀kùn yẹn bẹ́ẹ̀ wọ́n ti wà káàkiri inú ìgbàlẹ̀. Tòun tó bá dúpẹ́ bọ dáwẹ́ ṣe eégún ó ní tí kálukú wọn ń gbà tá fún wọn tí ò fi ní sí wàhálà. A dẹ̀ tún máa ń bọ́ fún àwọn èèyàn tó bá jẹ́ ọ̀rọ̀ wọn bá jẹmọ́ bẹ́ẹ̀ bóyá wọ́n ní kọ́ bọ̀ ògún ni o, wọ́n ní kọ́ bọ orí ni o, wọ́n ní kọ́ bèṣù ni o, gbogbo ẹ̀ là wà ń bì. Sòkè sí pàápàá tó máa ń lọ kí wọ́n gbé òòsà kan wá kún òòsà tí gbogbo òòsà ló wà nílé. Gbogbo òòsà ló wà nílé yìí. Ní láti alákọ̀ọ́kọ́ lórí ipò tá a dé dúró ní Ìbàdàn, eégún olórí eléégún pátápátá àti pàkọ́ nígboro ìlú Ìbàdàn. Alápáṣánpá ó tẹ̀lé ògúndèjì alápáṣánpá. Eégún ẹ̀gẹ́ abìdí ẹlẹ́gẹ́ ó tẹ̀lé. Ìpọ̀ríkú ó tẹ̀lé. Ìyẹn wà ní ìsàlẹ̀ òsì ní Bọ́ńfọ́tò. Eégún kan bẹ ní kọ̀ ọmọ jẹ́ wọ́n pè eégún adítòní eégún obìnrin ni eégún oníjó lòun. Eégún obìnrin ló ṣẹlẹ̀ karùn-ún Ìbàdàn. Pamọ́lẹ̀ ló sì kẹfà. Wọ́n ti tẹ̀lé ra wọn ni. Tó fa okọ yẹn wá ta fi ń jẹ́ ni pé ogun kan ṣẹlẹ̀ nígbà òye wàṣẹ̀. Wọ́n fẹ́ kó wa mẹ́rẹ̀ẹ́ láwọn àbáwọ̀ wa gbàǹgbà náà pé àwa kọ̀rọ̀ ọ̀rọ̀ sí akẹ́gbin o ẹ̀ lè kó wa mẹ́rẹ̀ẹ́ o. Ìdájọ́ ń fà yìí àwa la ni ẹ̀tọ́ wa ni àwa la ní. Tó nígbà tó gbé olùsídàá sí lọ́tún ló sì wọ́n mọ̀ pé pamọ́lẹ̀ ló ní pé àwọn ilé kẹ́gbin tó ọ̀tọ̀ wọn kọ̀rọ̀ sí o àti ọdún náà ni. Eégún ìlú kọ yẹn ti kún okọ wa pé àpamọ́lẹ̀ ní tòótọ́ wọn kọ ìgbìn tó pé tí wọ́n ń jà fún ọbọ̀ sí wọn lọ́wọ́ gbà. Ẹ̀sí ọlọ́run ní padà káyọ̀ yín lẹ́ẹ̀lá ṣe yọrí ayọ̀.
ìdojúkọ pọ̀, ìdojúkọ ó pọ̀ láàrin igun sí igun. Bọ̀láyọ̀ àwọn tí bàbá ti wá ogun náà wọ́n ń jà, pẹ̀lú ayé ìsinmi ti dògun, à ń ṣáàdá, à ń lo ìbọn, à ń lo kinní kan. Ogun, bọ́n bá ti lo, bọ́n bá ti lóògùn sí, ni wọ́n ó ti kún, wọ́n ó ti ṣera wọn léṣe sí, wọ́n ó ti mórí délé sí. Nígbà ìgbà tí kan, yá ìgbà kan ṣẹlẹ̀ lógun àti igun agbo-ọ̀gẹ̀dẹ̀. Ìgbà yẹn ó ní agbára wí pé wọ́n ká gbé ọmọ tó fara gbá. Ìgbà yẹn ṣẹlẹ̀, igun wá fẹ́ jáde ní ojú odò tá a ti máa ń jáde ní bòdì. Agbo-ọ̀gẹ̀dẹ̀ náà ń bọ̀, wọ́n pàdé ara wọn. Agbo-ọ̀gẹ̀dẹ̀ ń bọ̀ báyìí, igun ti wá ń bọ̀ láti inú odò. Àwọn ọmọ ẹ̀yìn ń kọ́ wọn, ẹ̀pẹ̀ igun tó ṣẹ̀ jáde nínú odò kò tíì báláàsì, kò tíì ṣe kí ni àwọn ọmọ ẹ̀yìn sáré so igun àti igun náà làwọn padà fi ṣe ara wọn, wọ́n fi ṣe ara wọn tìjàtìjà ni torí àwọn ọmọ ẹ̀yìn gan wulẹ̀ ti dá wàhálà lẹ̀ tẹ́lẹ̀. Torí pé ìjà yìí pọ̀ débi pé ọ̀rọ̀ ìjọba dá sí. Látìgbà náà wọ́n ti wá yẹ igun ti wá sí igun wọn jáde kan, àwọn ará wọn jáde kan nínú Ìbàdàn. Tàbá ti wá jáde, tábà jáde lónìí, olólùfẹ́ sàìsàn lọ́la ló jẹ́ pé igun wa ni wọ́n kásẹ̀ ńlẹ̀. Wọ́n kásẹ̀ igun ní ìgboro Ìbàdàn. Àgbà tí wọ́n ti da jágbó ọ̀gẹ̀dẹ̀ náà ti pin tó mọ́ bọ́ sọ́jọ́ kan náà. Kẹ́mọ̀ àwọn pàdé mọ́ lọ́ fi wá jọ pin ọjọ́ fúnra wọn. Ìwọ pamọ́ lẹ̀, igun àgbà ni wọ́n, ìwọ mọ́ wọ́n fi ṣe àgbà fún agbó ọ̀gẹ̀dẹ̀. Ìwọ mọ́ jáde kẹ́. Èkúkú tó ń jàgídíjàgé ṣíṣe ní wàhálà, ìwọ mọ́ fi àgbọ̀ fi ṣe àgbà fún. Lọ́ fi wá fi ṣe àgbà fún agbó ọ̀gẹ̀dẹ̀ ló jẹ́ pé àwa fara mọ́ káwọn jáde kẹ́. Ẹ bá sáàsùn sátidé, àsùn ni mo mú sátidé Sunday náà la mọ́ ń sọdún wa. Ẹ̀kọ́ ìlà sì mọ́ ń jáde lọ́dún. Ẹ̀kọ́ ìlà mọ́ dojú láfẹ́ lọ ẹ̀kọ́ náà. Nígbà tí àwọn bá yẹn wà, sí àwọn bàbá wà tí wọ́n ti àṣepọ̀. Tí kò sáṣepọ̀ bíi titẹ́lẹ̀ mọ́ nísìnyí. Eégún kan tún wà, eégún inú ilé ni eégún bàbá, eégún ọmọ bàbá tí wọ́n ṣẹ́ fún ni. Wọ́n pè ní nǹkan lówó. Àwọn tó bá jẹ́ ìdíjí ọmọ ọba ọmọbodè, wọn ó mọ ohun tí mò ń sọ yìí. Wọ́n pè ní nǹkan lówó. Tó gbogbo àwọn àgbààgbà, àwọn aláwo aláwo aláwo, bàbá ni sàmàánú wọn. Amọ́lẹ̀ ló lórí àwọn ilé eégún gbogbo lórí àwọn aláwo ń bàdàn. So ibi náà ti máa ń ṣe, wọ́n wá bá wọn ṣe ọdún ní Monday. Tọ́ sáàsùn sátidé, ajáde Sunday, gbogbo àwọn aláwo aláwo ológun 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 wà sára wọn jọ. Wọ́n wá ṣe ọdún, wọ́n bá ọ̀gá wọn sọdún níbi Monday. Monday wá ní eégún tí mò ń sọ ní nǹkan lówó yẹn ló wà jó fún wọn. Àdúgbò ni ti máa ń jó tiẹ̀. Akọ̀jọ̀ fáwọn ẹlẹgbẹ́ ni ó sì jọ àdúgbò ni ó sì wọlé. Ìgbà eégún yóò sì mọ́. Ní àtìlẹ̀, gbogbo bí wà nù igbó, gbogbo bí tajú kò sí nù igbó ni wọ́n kàn ra kọ́. Wọ́n kọ́kọ́ bí kọ́ bí ilé ojúlé mẹ́fà kan kọ́ tó kọ́ gbogbo àdúgbò lé yìí. Èpò bí sọ́pọ̀ náà wà ń ta hàn, igi ọdún ló wà ń bẹ̀. Àwọn òòsà wà ń bẹ̀, gbogbo àwọn òòsà ògún gbogbo wọn. Ògún tẹ́ ń wo ìta ló wà, wọ́n kọ́lé mọ́ láàánú. Ògún tẹ́ ń wo tó ti di nǹkan yìí, ìta ló wà, wọ́n kọ́lé mọ́ láàánú. Ló jẹ́ pé ó wà lábẹ́ ilé padà. Ṣé igi wọn wà ń bẹ̀, àwọn òòsà wà ń bẹ̀. Àwa ní òòsà tá a máa, àwa ló sa tiwa gangan nínú yàtọ̀ sí eégún, òòsà ẹrú atan ló máa ń pè. Ẹrú atan ló jẹ́ pé tí bá lọ́n lé ẹrú atan ni kò bá mọ́lẹ̀. Ẹrú atan ni wà tó lóńkákú ló ní okò àdúgbò tiẹ̀. Ìgbọ́n pamọ́lẹ̀ ló kó gbogbo àdúgbò jọ dé pópó dé gbogbo ẹ̀. Wọ́n kọ́ ní ẹjọ́ alólé pamọ́lẹ̀ kẹsẹ̀sẹ̀ béèrè pé ẹ̀ lọ́dún báyìí. Ìgbọ́n pamọ́lẹ̀ wọ́n fi kọ́kọ́ júwe fún yín. Tó dín àti bá nílé ọmọ tó kò rí sẹ́ tí wọ́n ń dà láàmú. Bóyá ń bàbí kú ni, bóyá kò tiẹ̀ bí kankan ni, bóyá oyún jábọ́ lára rẹ̀, bóyá kò ròyún ní ni. Wọ́n wá máa ń bọ òòsàn yẹn lọ́dọọdún. Kò sí àsìkò eégún, àsìkò òòsàn yẹn ọ̀tọ̀, àsìkò eégún ọ̀tọ̀. Tó lọ́dọọdún ìrìnàjò ti adé wọn, àwọn kọ́mọ tọrọ tó bá fẹ́. Òòsà tó bá òòsà irú àtàwọn tó bá fún mi ní atan gangan ni òòsàn yẹn ń jẹ́. Tó bá fún mi ní tí mò ń fẹ́ tó bá fún mi lọ́mọ, ń dẹ̀rù ẹrú rẹ, ń dẹ̀rù atan, ń dẹ̀rù atan fi wá di ẹrú atan. Ṣùgbọ́n àti pamọ́lẹ̀ náà wá ń jáde, tá a bá jáde, ó láwọn ètùtù tá a máa ń ṣe sí gbogbo òlù sí gbogbo àdúgbò tí òfin ní sí wàhálà. Kò ní sí gbóná, kò ní sí gbogbo ọmọ kan dákú, ọmọ kan kú, lójijì kò sí dísin náà là ń ṣe. Ní àdúgbò wa yìí, àwọn ìyá kan wà, ìbejì ni ìyá wọn àtọrọ nígbà lọ́dún náà. Ìyá wọn bímọ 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 ń kú, wọ́n bímọ ń kú. Àti wọ́n àtọrọ ọmọ ní ìdí eégún yẹn, wọ́n wá jẹ̀bejì. Obìnrin làwọn méjèèjì. Wọ́n ti bí ọmọ títí ń lọ lọ́kọ tó ti ń ṣe kínní. Àwọn wọn ń dáná lọ́dọọdún ti sìn. Wọ́n nípa tí wọ́n kó nínú eégún torí pé ìdí eégún wọn ti tọrọ wọn. Ìdí àwọn ti ṣe àdéhùn ni pé àwọn ò ní fi eégún ilẹ̀. Ìgbà náà wọ́n fi ẹsẹ̀ àwọn ọmọ náà lé. Ibi pé nìsín àwọn náà wọ́n ti dàgbọ́n ti darúgbó wọ́n ti dìyá o.
ṣùgbọ́n wọ́n tún àjọ ń ṣe gùn dọ̀la ni nípa pé ìpìlẹ̀ táwọn òbí wọn fi lélẹ̀ fún wọn ibi a ti tọrọ yín rèé o ẹgbẹ́ rẹ̀ gbàgbé o ṣáyé o ìbejì ni wọ́n wọ́n sì wà àdìsìn. Oṣáájú atán yẹn, ṣé nígbà tí ẹ bá fẹ́ bọ́ nìkan ni àǹfààní wà láti ṣàdúrà ni àbí irú àwa ẹ̀ náà àbáwọn tó ń gbọ́ wa kò wá àwọn náà lè wá sí agbolé ní ibodè agbolé paragbọ́nlẹ̀ nísàlẹ̀ ibodè láti wá ṣàdúrà ní ìdí òṣà ẹrù atán nígbàkúgbà àbó ní ìgbà tẹ́ pé tẹ bá ń bọ́ nìkan nìyẹn ti wá ṣàdúrà. Kí Ọlọ́run gbé àdúrà gbígbà kí wọ́n mọ̀lẹ̀ tí wà lẹ́yìn kò sígbà tí àdúrà ìgbà nígbà nǹkan tí wọ́n mọ́ ti àdúrà lẹ́yìn kọjá ìgbàgbọ́ ìgbàgbọ́ yóò bá ti nígbàgbọ́ pé ibi tí mò ń lọ yìí àdúrà mi àdúrà rẹ ó sì gbà ní ọdọ̀ tí wá ń bí yìí o pé kò sí nǹkan tó kọjá agbára Ọlọ́run ìgbà lẹ́yìn tí Ọlọ́run àdúrà ń gbà kò sígbà tá à sì ń gbà àdúrà mi tí ì sì gbà. I'm not going to do that.